GetFreshNow.com. Glory be to God. Sister BC, you are welcome in the name of Jesus. Yes. Sister BC, God bless you. Jimmy, brother Jimmy Odumbo, you are welcome. Happy Easter to you too in the name of Jesus. Yọ ìwọ náà fi kí ó dúpẹ́ lọ́wọ́ Jésù ló ní gbogbo ògo. Happy Easter to Daddy Felix, God bless you. Ó tọ́jọ́ mẹ́ta sà. Bẹ́ẹ̀ ni o, kò sẹ́lòmíì bí Jésù. No matter my condition, I go praise you for life. Ìwọ nìkan ló lè sọkú dá láàyè láàyè òde. Ìgbàkigbà tí mo wọ̀ tó tí mo wọ̀ sí èmi ènìyàn. Nagode, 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 nagode. Ìmẹ̀lá, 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 ìmẹ̀lá. Ó ṣé bàbá, Ó ṣé o bàbá. ṣé bàbá o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó kú fún ọ, ó kú fún ẹ̀jẹ̀ rẹ. The Spirit of the Lord is upon my soul. I will dance like David dance. Yes, Sister Bisi, God bless you. The Lord is upon my soul. I will dance like David dance. I will dance, I will dance, I will dance like David dance. I will dance, I will dance, I will dance like David dance. When the Spirit of the Lord is upon my soul, I will dance like David dance. when the Spirit of the Lord is upon my soul, I will dance like David dance. I will dance, I will dance, I will dance like David dance. I will dance, I will dance, I will dance like David dance. bàbá ńgbà tí mo rí bá ṣe tó. Bàbá ńgbà tí mo rí bẹ́ẹ̀ tó. Ìwọ náà fi títóbi Ọlọ́run hàn jó ó kú fún ọ. Ó kú fún èmi náà, ó kú fún ẹ̀ṣẹ̀ rẹ, ó kú fún ẹ̀ṣẹ̀ mi. Ikú Jésù àti àjíǹde rẹ̀, òun ló mú ọ wà láyé wà láyé.
ṣebí èrò ọ̀tá ṣáni kí n ti dìgbàgbé. ṣùgbọ́n ọlọ́run ni kò jẹ́ rárá. ìmọ̀ràn ta lórí mi ti dá sán o kò wá sọ pé ọ̀pẹ́ ló yẹ bàbá rẹ̀. bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. ó wá sọ pé ọpẹ́ ló yẹ. àníṣe èrò ọ̀tá ṣáni kí n ti dìgbàgbé o. ṣùgbọ́n ọlọ́run ni kò fààyè ẹ̀ sílẹ̀ o. ìwọ náà ó jẹ́ jókòó fi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. ìmọ̀ràn ta lórí ọlọ́run ò gbà kí ìmọ̀ràn tán ṣẹlẹ̀ ẹ lórí. ẹ ṣé o bàbá. bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ ṣe tó. ó wá sọ pé ọpẹ́ ló yẹ. ìwé ìzìkàlì nínú bíbélì. ìwé ìzìkàlì nínú bíbélì ló sọ̀rọ̀ tó fi yé mi. egungun tó ti gbẹ ṣì lè sọ̀rọ̀ níkẹyìn o. ìlérí ọlọ́run kì í tasé. egungun tó ti gbẹ ṣe lè sọ̀rọ̀ níkẹyìn o. nígbàgbọ́ nínú olúwa wà á borí o. gbàgbọ́ nínú ọlọ́run wà á borí o. àní ìwé ìzìkàlì nínú bíbélì. ìwé ìzìkàlì nínú bíbélì ló I sọ̀rọ̀ can tó see fi my yé mi. brother there. egungun tó ti gbẹ ṣì máa sọ̀rọ̀ níkẹyìn sẹ́. ìlérí olúwa kì í já ní ṣubú. egungun tó ti gbẹ ṣe lè sọ̀rọ̀ níkẹyìn o. nígbàgbọ́ nínú jésù wà á borí o. hallelujah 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 hallelujah. mo kí gbogbo wa wípé a kú ọdún òní o. And I congratulate all Christians throughout the whole world fún àyájọ́ ọjọ́ ìní tí à ń pè ní ọjọ́ àjíǹde. I bless God for your life. I thank God that God has win your soul because you are part of Christians throughout the whole world. I bless God for your life. For the benefit of those that are seeing me for the first time, my name is Prophetess Olushola from Ado-Ekiti in Nigeria. God bless you. I welcome you all to today's program in the mighty name of Jesus. And I'm broadcasting from God Reign platform on Facebook. I'm broadcasting from God Reign. Please like and love God Reign. Oh, Sister Wuki, enjoy. Yes, it's good. It is good to praise the Lord. It is good to give him glory. It is good to appreciate God for all he has been doing in our lives. Please, lest I forget, I'm broadcasting from God Reign, and I want you to go and like our page. Go and like God Reign. Go and love it. Go and follow us. Follow God Reign, so that whenever I am online, you will be notified by Facebook. And whenever our Father in the Lord also is online, you'll be notified whenever all the ministers in God Reign, whenever they are ministering, you will be notified. Just follow us, and God will bless you in the mighty name of Jesus. I welcome you to today's program, and I pray that today's program will bless your life, it will bless your family, it will bless everything concerning you in the mighty name of Jesus. I love you with the love of Christ, and Jesus loves you too. Hallelujah. Our topic today is the blood. Ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀. Kí ni à ń pè ní ẹ̀jẹ̀? Tí a bá béèrè lọ́wọ́ ọmọ kékeré, good afternoon, Mommy Adébọ̀wálé Bùnmi Ògúnjìrìn. God bless you, Mommy. You are welcome to today's program. A kú ọdún òní o. Thank you, my sister. Thank you, thank you, thank you. God bless you. Thank you for greeting me. God will continue to strengthen me. I will also be strengthening you in the mighty name of Jesus. God bless you all. Please don't forget, let's share the program with our loved ones. Let's like and love it as we proceed in this topic. Hallelujah. Hallelujah. Tá bá bẹ̀rẹ̀ ní ọwọ́ ọmọ kékeré, ó máa sọ ohun tí ẹ̀jẹ̀ jẹ́ fún wa. A sọ pé ẹ̀jẹ̀ tá bá ti lè cut ara báyìí, the fluid that comes out of the body is called blood. But I'm going to open our eyes. Yes, thank you, Mommy. Thank you, Mommy. Yes.
mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn èèyàn mi níbí báyìí in fact they love Christ and God Almighty will continue to be with you in the mighty name of Jesus. Sister Ọládùnjoyè wọ́n ti bá wa kọ topic which is the blood ẹ̀jẹ̀. Blood is a specialized body fluid that supplies essential substances around the body. Láìsí ẹ̀jẹ̀ nínú body tá à ń wò yìí, the body cannot function. Hallelujah. Nínú ẹ̀jẹ̀ yìí, níbẹ̀ ni oxygen ló ti ń ṣiṣẹ́ nínú ara, níbẹ̀ ni sugar ti ń ṣiṣẹ́, níbẹ̀ ni àwọn hormones ni wọ́n ti ń ṣiṣẹ́. And it is blood yìí ló tún máa ń remove waste products from the cells in the body. Hallelujah. So iṣẹ́ tí ẹ̀jẹ̀ ń ṣe lára ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Hallelujah. So that is why when there is no blood in any human life, no life. Kò sí ìgbé ayé mọ́ tí ò bá ti sí ẹ̀jẹ̀. Blood is a tissue ni blood jẹ́, and it is thick because it is made up of various cells. Hallelujah. Ẹ̀jẹ̀ á rí wípé tá bá gbé ẹ̀jẹ̀ sílẹ̀, tá gbé omi sílẹ̀, ẹ̀jẹ̀ blood is thicker than water. Bí àwọn Yorùbá ṣe máa ń sọ wá ní blood is thicker than water. When you say blood is thicker than water, tí àwọn Yorùbá ń sọ yẹn ni wípé ẹni tí ẹ̀yìn àti tí wọ́n jọ kí ara lé that they share blood. Ó rí lẹ́ẹ̀dì mọ́ ènìyàn ju ẹni tí a kì í ṣe ọ̀rẹ́ ẹ̀jẹ̀ náà. Hallelujah. When I see yes my blood o, blood mi yọjú o. Bọ̀dá Ayọ̀, God bless you sir. God bless you. Ẹ káàsán. I'm talking about blood. Hallelujah. Hallelujah. So blood is thicker than water, and blood mo sọ fún wa mo ní ó carry the tissue in our body, and it is a fluid that is thicker. Hallelujah. Ó thick. Now, when there is no blood in somebody's life, there is no life. Tí ẹ̀jẹ̀ bá ti kúrò ní ara ènìyàn, kò sí èémí mọ́. Hallelujah. God bless you, my brother. Hallelujah. Hallelujah. Ní gbogbo nǹkan tó wà ní ara ló ní functions ti tiẹ̀, but blood is about 80% fluid and 20% solid. Hallelujah. Nígbà tí fluid àti solid yẹn tó wá papọ̀, ó wá jẹ́ kó thick. That is why when blood is coming out on somebody's life, you will see that the blood will be thick. When you put water, you put blood. Blood is thicker than water. We have so many functions. See, ẹ̀jẹ̀ tó ń ṣe ní ara. You know, I'm going to tell us all these functions of the blood in the body. Àwa mọ̀ pàtàkì ẹ̀ gan. Then kí ló dé gan tí ẹ̀jẹ̀ Jésù tó ṣe ní ipa lórí àwa Kristẹni. He has shed his blood for us, for remission of my sin and for remission of your sin. Ẹ̀jẹ̀ tí Kristi ta sílẹ̀ yìí, òun ló ń jẹ́ ká máa pè ọ́ ní olódodo. Because nígbà tí wọ́n kọ Jésù ní ẹni rere, ó ní ẹni rere kan kò sí. But now, today you sin every day and you say, oh Lord, use your blood to wash me, and that blood will wash away that sin from your life. The importance of blood is very, very important in the life of woman. That is why tí mo ṣe ṣàlàyé bí ẹ̀jẹ̀ ṣe ń ṣiṣẹ́ nínú ara. Ẹ̀jẹ̀ one important function of blood ni pé ó máa ń transport to oxygen in the body to prevent excessive blood loss. Ó máa ń transform oxygen in the body. That is the work of blood. Nínú ẹ̀ ní oxygen ti máa ń mí, òun ló jẹ́ kémi àti ìwọ ká lè máa mí. When there is blood failure in the body, the life is no more. That is why tí èèyàn bá ti l'accident tó bá ti lose ẹ̀jẹ̀ tó pọ̀, kó tó lè dùn á ní agbára. Unless tó bá sì ní ẹ̀jẹ̀ díẹ̀. So that is it. Tí èèyàn bá ti lè lose ẹ̀jẹ̀, to save such life, they say, okay, we want to do blood transfusion. Blood is very, very important.
And when somebody died, ẹ̀jẹ̀ kan ló lọ yẹn. I'm going to show us examples of all I'm saying in the Bible, one after the other. This blood carried cells and antibodies that fight infection. Ẹ̀jẹ̀ yìí ló máa ń fight infection nínú ara. And when there is infection in the body, that person may not survive it. So it is the presence of blood in the body that prevents you from having infection. Hallelujah. It is this blood that carries waste products to the kidney and the liver. Ó dẹ̀ máa wá filter ẹ̀, á wá clean ẹ̀jẹ̀ yẹn. Hallelujah. Then it is that blood that is regulating our body temperature. It is blood that is regulating our body temperature. Tani ẹlòmíì, ó ti ní high blood pressure, ó ti ní low blood pressure, the only normal blood pressure. Hallelujah. It is the blood that regulates the temperature in our body. Can you now see that there is no when there is no blood, there is no life. When there is no blood, there is no life. What are we celebrating today? Let me go into that. We are celebrating the death and the rising of our Lord Jesus Christ. He died for us. He came purposely because of myself and for you. A man that has no sin. Wọ́n dẹ̀ fi ìyà jẹ because of myself, because of you. Ṣé ìwọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ṣé wàá wá jẹ́ kí ẹ̀jẹ̀ náà kó lọ lásán lórí rẹ? Mommy Iwobo, I can see you online. You are welcome in the mighty name of Jesus. God bless you. Má ṣe jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó lọ lásán ní orí rẹ. Hallelujah. He has died for us. He has lost so many blood. Ṣẹ̀rí nígbà tí even the film we were watching, kàn mú ẹgbà tó dàbí blade kàn dẹ̀ máa fi na ọmọ ènìyàn lára. Good evening my sister, kú ọdún ẹni. Kàn máa fi na ọmọ ènìyàn kí gbogbo ara ẹ̀ bó ṣe ń nà ní bọ́dì ẹ̀ bẹ̀rẹ̀ sí ní yá. Just because of you. The Bible says by the stripes of the living God we are made whole. By the stripes of Jesus we are made whole. Àwọn ẹgbà tí wọ́n na Jésù yẹn, òun ló mú èmi àti ìwọ lára dá. Wọ́n gún ní ọ̀kọ̀ ní ẹ̀gbẹ́. Wọ́n mú adé, wọ́n gbèdé lórí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣàn. Hallelujah. The importance of that blood in your life, in my life, should not be wasted. Hallelujah. Now let me tell you, you may say you are not part of the people that beat Jesus Christ. Oh, sí lára wọn. Oh, mọ̀gbà tí wọ́n ṣe. Ṣùgbọ́n whenever you go into sin, you are part of them. Ìgbàkúùgbà tó bá ti ń dá ẹ̀ṣẹ̀, ó wà lára àwọn tó na Kristi, ó wà ní ara àwọn tó délé adé ẹ̀gún. Shedding of innocent blood. Which Cain did? Cain, òun náà, ó shed the innocent blood in the Bible. Now we are talking about Cain. We are talking about all those people that shed innocent blood in the Bible. We are talking of àwọn àgbààgbà ìjọ tí wọ́n ń pa Jésù tí wọ́n kàn mọ́ àgbélébùú. Èwo wá ní ti ìwọ àti ti èmi. If you call yourself a Christian and you are wallowing in sin, you are part of the people that crucified Jesus Christ. You are part of the people that killed him. I'm here this afternoon to tell you, this celebration is not about merriment alone. It is a time for you to sit down and forget your evil ways. Níbo lo ti ta ẹ̀jẹ̀ sílẹ̀? Níbo la ti ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀? We are going to pray today. Àìmọye ìgbà tí a ti purọ́ mọ́ tó jẹ́ pé ìró ogun tó jáde ní ara rẹ nígbà tí ìṣòro yẹn dé, ó dàbí ìró ogun ẹ̀jẹ̀ ó thick. Your blood has been shed. And I pray in the mighty name of Jesus, God Almighty will renew you today in the mighty name of Jesus. The blood of Jesus will strengthen you and take you back to your position in the mighty name of Jesus.
Let's look at the book of Genesis 4 verse 10. Genesis 4 verse 10. Genesis 4 verse 10. Ó ní Olúwa wí pé, kí ni ìwọ ṣe yìí? Gbọ́ ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ tí ń ké pè mí láti inú ilẹ̀. Mommy Awawu Adamu Thompson, Daddy, God bless you. You are welcome in the mighty name of Jesus. Good evening. Ó ní, kí ni ìwọ ṣe yìí o? Gbọ́ ohùn ẹ̀jẹ̀ arákùnrin rẹ tí ń ké pè mí ní inú ilẹ̀. Ọlọ́run ò sọ wípé the body which you hid on the ground. Ó ní ẹ̀jẹ̀ Abel ó ń kígbe ní ilẹ̀ fún ẹ̀san. Hallelujah. The blood of Abel cried unto God. Ọlọ́run gbọ́ ohùn ẹ̀jẹ̀ yẹn. So it is not you and me, but the blood that is speaking in us. Ẹ̀jẹ̀ ló gbé ẹ̀mí dúró. Ẹ̀jẹ̀ ló gbé ara dúró. Ẹ̀jẹ̀ ó jẹ́ ohun iyebíye. It's a costly thing in human life. Tí ò bá ti sí kò sí life. Tí ò bá ti sí ẹ̀jẹ̀ ní ara, no body, no flesh. Irú ẹ̀jẹ̀ wo ló wá ń ràn lára ẹ o? Can you even believe it? Can you even imagine it, I mean? Wípé tán bá sọ wípé ẹni ará ilé kan náà ni wọ́n ní ẹ̀jẹ̀ kan náà ló wà lára wọn. And it is because of that same blood you are sharing. Òun ni wá àti ẹ̀gbẹ́ ẹ lẹ ṣe jọra. Ẹ̀jẹ̀ ló fà á. It is not even the flesh. Òun ni wá àti àbúrò rẹ lẹ ṣe jọ ara. Òun ló ṣe jọ ìyá tó bí ọ bí ìmúmú. Òun ló ṣe jọ bàbá rẹ because you share the same blood. Hallelujah. Ọmọ mìíràn tí kìí ṣe bàbá ló bí ṣùgbọ́n tó gbé fún ọkọ ẹ̀ tó jẹ́ ọmọ àlè. Let me say it that way. Tí ọkọ yẹn bóyá ìyàwó lọ gbóyún wá láti ta, ó gbé ọmọ wá sínú ilé. Ọkọ tó wà nílé wá ń sùn ti ìyàwó. Ọmọ yẹn is likely to resemble that man. Ó lè má jọ òun ló bí, but ó lè jọ. Hallelujah. Because of the power in the blood. Ẹ̀jẹ̀. Ó jẹ́ ohun tí ó ní agbára. Are you wasting blood today? Ṣé wọ́n ti waste ẹ̀jẹ̀ títí rẹ? Mo pa á láṣẹ lórúkọ ńlá Jésù. Ẹ̀jẹ̀ Jésù kò ní lọ lásán lórí rẹ. Importance of blood. Ó ní ẹ̀jẹ̀ Abel ó kígbe ní inú ilẹ̀ tọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run sì lọ bá Káínì pé èé ṣe kí ló dé tó fi ta ẹ̀jẹ̀ arákùnrin rẹ sílẹ̀. Ẹ̀jẹ̀ arákùnrin ó kígbe. Ìwọ náà ẹ̀jẹ̀ ta ló ti ta sílẹ̀ o. You may not even say you have not killed anybody. Pé o pààyàn. Ṣùgbọ́n ẹni tó fi sínú ìrora yẹn ó ti pa náà. Ẹni tó purọ́ mọ́ ó ti pa. Ẹni tó rí rere ní ọ̀nà rẹ̀ tó lọ dí ó ti pa. Ẹni tó gba ọkọ rẹ̀ ó ti pa. Hallelujah. Ẹ̀jẹ̀. Hallelujah. Fún ìdí eléyìí, Káínì jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o. Ọlọ́run sọ di alárìnkiri. Ó sì sọ di ìsáǹsá àti alárìnkiri. Ó ní ilẹ̀ tí ó kígbe fún ẹ̀jẹ̀ yẹn, ó ní kò ní so èso rere fún mọ́. And Cain ran away. Hallelujah. Hallelujah. That is not where I'm going. I'm going to cite examples from the Bible. We are going to the book of Genesis chapter 9 verse 6. Ibi tá kà lẹ́ẹ̀kan yẹn ni Genesis 4:10. Genesis 4:10. Bóyá lè rẹ́ni tó máa bá mi kọ Genesis 4:10. And here I'm reading from Genesis 9:6. Ó ní ẹni tí ó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀ ni ènìyàn yóò ta ẹ̀jẹ̀ tirẹ̀ sílẹ̀, nítorí ní àwòrán Ọlọ́run ni a dá ènìyàn. Tó o bá ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, a ó ta ẹ̀jẹ̀ tirẹ̀ náà sílẹ̀. Reason be that ẹni tó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ yẹn àwòrán Ọlọ́run ni, is an image of God. So you that you are killing people, ẹ̀jẹ̀ lẹ́ ń ta sílẹ̀. Bíbélì sì sọ pé ẹnikẹ́ni tó bá ti ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀,
ó ní ẹ̀jẹ̀ tirẹ̀ náà a ó ta sílẹ̀ nítorí pé ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ ni o àwòrán Ọlọ́run ni. Is an image of God. You and myself, we are image of God. Àwòrán Ọlọ́run lèmi àti ìwọ. Anybody is forbidden from killing us. And I pray you will not die prematurely in the mighty name of Jesus. Ìwọ náà má ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ kí a má bàa ta ẹ̀jẹ̀ rẹ sílẹ̀. Tá bá sì rí ọ níbẹ̀ yẹn tó o ti ta ẹ̀jẹ̀ sílẹ̀, tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí o, because that is why tí Jésù fi kú. He came to this life purposely to come and die for you and myself. Which mission he actually fulfilled. Ìwọ náà nígbà tó o bá ti ń ṣe nǹkan tó lòdì sí ìfẹ́ Kristi, ó wà lára àwọn tó ta ẹ̀jẹ̀ Jésù sílẹ̀. Bíbélì sì sọ pé ẹnikẹ́ni tó bá ti ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀, ó ní a ó ta ẹ̀jẹ̀ rẹ̀ náà sílẹ̀. So if you are still wallowing in sin, ó wà lára àwọn tó ń ta ẹ̀jẹ̀ Jésù sílẹ̀ o. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, ẹ̀gún ò ní ṣẹ mọ́ ọ lórí, kò ní ṣẹ mọ́ mi lórí. Hallelujah. You know, it is the red blood cells in our body òun ló ń carry oxygen, òun ló ń jẹ́ ká lè mí dáadáa, òun ni ò jẹ́ kẹ́jẹ̀ mi àti ẹ kó dì. Hallelujah. Red blood cell òun ló dẹ̀ carry the highest percentage of blood in the body. Èyí tí white blood cell tó kó kò pọ̀. Hallelujah. Let's look at the book of Genesis 37:22. Níbẹ̀ ni Ọlọ́run ti sọ fún wa wípé òun gan jẹ́ ẹ̀jẹ̀ àti ẹran ara wa. Genesis 37:22. Ẹ má ṣe jẹ́ kí a ta ẹ̀jẹ̀ sílẹ̀ ni Rúbẹ́nì wí. Ẹ jù sínú kànga inú ahoro aṣálẹ̀ yìí. Kí nìdí tí Rúbẹ́nì tó fi suggest pé ká má ta ẹ̀jẹ̀ sílẹ̀? Ó nítorí pé ẹ̀jẹ̀ ara wọn ni. Ọmọ ìyá ẹ̀ṣẹ̀ olóòní gbọ́ òní gbà àfi tó bá pa your own blood. Ó ní ẹ má ṣe, Rúbẹ́nì ní ó ní ẹ má ṣe jẹ́ ká ta ẹ̀jẹ̀ ara wa sílẹ̀ nígbà tí àwọn yòókù ń suggest pé kán jẹ́ kán pa Joseph, kán fi aṣọ ẹ̀ kán fi yí kán ní ẹranko ló pa. Rúbẹ́nì dáhùn wípé ẹ má ṣe jẹ́ kí a ta ẹ̀jẹ̀ ara wa sílẹ̀, our own blood. That's your blood brother, that's your blood sister that has offended you. Má ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Dúró de ẹ̀san Ọlọ́run, ó ní tèmi ni ẹ̀san, èmi yóò sì gbẹ̀san. Tí ẹ kọ́ ni ẹ̀san o, tí Ọlọ́run ni ẹ̀san o. Má ta ẹ̀jẹ̀ ẹlòmíràn sílẹ̀. Hallelujah. Hallelujah. I'm not going to say what you want to hear, but màá sọ àwọn nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó fi sí mi lọ́kàn fún ọ. And if you are there tí ọ̀rọ̀ yìí bá bá ẹ wí, please ṣe àtúnṣe. Yálà o ti ta ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ rí, yálà o sì ń lérí mẹ́nìkan pé yes àfi kó pa. Mẹ́ríkà sẹ́rí mùtáìlì káwà. Tí Ọlọ́run ni ẹ̀san. Má ṣe gbẹ̀san ara rẹ̀, wo ṣe bí elé. It is God ló máa ń gba ẹ̀san fún ènìyàn. And when God fights, only I will fight your battle for you. When God fights your battle for you, you will shout Abba Baba. It is a thing tí mo ti rí dáadáa. Tó pé nígbà tí Ọlọ́run tó bá jẹ́ pé Ọlọ́run ló gbẹ̀san fún ọ, ìwọ gan tún máa bá ẹni yẹn kẹ́dùn wípé nǹkan báyìí ṣẹlẹ̀ sí lágbájá, eléyìí ti pọ̀ jù. The way God will fight for you. Má ṣe ta, ó ní ẹ má ṣe jẹ́ kí a ta ẹ̀jẹ̀ arákùnrin wa sílẹ̀. It is our own blood. Ẹlòmíì ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ ó kígbe fún ẹ̀san lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ká wo ayé àtijọ́ tó hàn pé àwọn kan náà dẹ̀ sì ń ṣe ń sìn.
in the days of our fathers. Wọ́n mú ọmọ tuntun wọ́n gbé báyìí, wọ́n gbà nídìí ìyá ẹ̀ bó ṣe ń bí, wọ́n jù sínú odó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gún. An evangelist came to my church sometimes ago. Tó ní church wọ́n gbà yẹn, tó dẹ̀ ń sọ testimony yẹn. He became an evangelist after tó ti gún ọmọ nínú odó. Ó lóun mọ ìgbà tí bàbá òun tó yọ ọmọ nídìí ìyá òun bí ìyá òun ṣe ń bí, tó gbé sínú odó tó ní ó yá kó máa gún tán fi gún ọ̀ṣẹ́. Your own blood. Even when it is your blood, either your blood or not your blood, má ṣe ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni sílẹ̀. Hallelujah. Má ṣe ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni, anybody whosoever. Má ṣe ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni sílẹ̀. Hallelujah. Let's look at the book of Matthew 26:28. Ó ní nítorí èyí ni ẹ̀jẹ̀ mi fún májẹ̀mú tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. The Lord has shed his blood for us. Jésù Kristi ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀, ó ti ta sílẹ̀ fún èmi àti ìwọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. That is why when you sin today, a sọ fún Ọlọ́run, Olúwa jọ̀ọ́ dáríjì mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́, ẹ̀jẹ̀ yẹn á sì wẹ̀ ọ́ mọ́. What again do you want from our God? Hallelujah. Nígbà tí Ọlọ́run wò wípé ẹ̀ṣẹ̀ ọmọ aráyé ti pọ̀ jù, kí lòun fẹ́ ṣe? Ó dẹ̀ nífẹ̀ẹ́ wa. Nígbà tó dá wa, Ádámù àti Éfà wọ́n fọwọ́ kó wa sínú ìjọ̀gbọ̀n, wọ́n kó wa sínú wàhálà, wọ́n lọ jẹ èso tọ́lọ́run ní ká má jẹ. Ọlọ́run fi ayé bú, ó fi ilẹ̀ bú, ó fi obìnrin bú, wípé nínú ìrora ni ìwọ yóò máa bímọ. Ọlọ́run tí rí wa ta tún dàgbà nínú gbogbo ẹ̀gún tó ti gbégún wa gún yẹn, ó tún sọ wípé àkíní kò òun tún ṣe fún àwọn wọ̀nyí o. Okay, ẹ̀jẹ̀ ọmọ mi gan ló máa cleanse gbogbo ẹ̀ṣẹ̀ wọn. And Jesus Christ came. He was without sin, but he died for you and I. Ó ní ẹni tí kò lẹ́ṣẹ̀ ṣùgbọ́n a pa nítorí tèmi àti ìwọ. Ọ̀nà wo náà ló tún gbà pa Jésù lónìí? Ọ̀nà wo ló ń tọ̀ tó sì fi ń pa Jésù? Mo rọ̀ ọ́, yapa kúrò níbẹ̀. Fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Má ṣe gbẹ̀san ara rẹ. Hallelujah. Ẹ ká lọ sínú ìwé Matthew 27:4-8. Matthew 27:4-8. Matthew 27:4-8. Ó sì wí pé mo ti dẹ́ṣẹ̀ ní fífi ẹ̀jẹ̀ aláìṣẹ̀ hàn. That is Júdásì. Ó sì dá owó fàdákà náà sílẹ̀ ní tẹ́ḿpìlì, ó sì jáde lọ, ó lọ pokùnso ara rẹ̀. Ṣùgbọ́n àwọn olórí àlùfáà mú owó fàdákà náà, wọ́n sì wí pé kò tọ́ kí a fi sínú ìṣúra tẹ́ḿpìlì nítorí pé owó ẹ̀jẹ̀ ni. Ìwọ tó náwó ẹ̀jẹ̀. Àánú ẹ ṣe mí o. Ó ní kò tọ́ kí a fi sínú tẹ́ḿpìlì nítorí pé owó ẹ̀jẹ̀ ni. Ìwọ ẹlẹ́ṣẹ̀ tí wàá tún ní owó ẹ̀jẹ̀ tí wàá tún lọ lọ́nà sí chọ́ọ̀chì èèwọ̀ ní fún ẹ o. It is because you don't have the fear of God. Ó ní nígbà tí wọ́n sì gbìmọ̀, wọ́n fi ra ilẹ̀ amọ̀kòkò fún ibi ìsìnkú àwọn àlejò. Kìtì ẹ̀ ń ṣe ibi tá ń sin òkú onílé sí o, níbi tí wọ́n ń sin òkú strangers dead body, níbi tán lè sin sínú lọ fi rà. Hallelujah. Yẹn ni pé owó ẹ̀jẹ̀ ó jẹ́ owó ìríra. They steal from it. And God Almighty will help us in the mighty name of Jesus. All these things I'm saying, you may say you are not doing it, but there are some people doing it. Please share this video. Let them see. Let them see it by themselves, for themselves. Ẹnikẹ́ni tó bá ti ná owó ẹ̀jẹ̀, Bíbélì sọ níbẹ̀ yẹn ní pé ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ sílẹ̀, ó ní ẹ̀jẹ̀ tiẹ̀ náà á ó tà á sílẹ̀. Má jẹ́ okùnfà ikú ẹnìkejì rẹ. Júdásì jẹ́ aṣokùnfà ikú Jésù. Òun kọ́ ló gún Jésù pa bẹ̀ tí òun ló parọ́ mọ́.
ìwọ náà tó ń purọ́ mọ́ ènìyàn ó pààyàn. Hallelujah. Ìwọ tó ń pa irọ́ mọ́ ọmọlàkejì ẹ o ti pa. Ìwọ tó lọ ru ẹjọ́ ẹ nǹkan tí ò ṣe tó lọ ń sọ káàkiri pé ó ṣe tí ò ṣojú ẹ tó ní wọ́n ní ó ti pa ènìyàn. Ẹlòmíràn á ṣe kí wọ́n lè gbé kúndòsì fún pé bàbá o màmá o ti sọ̀rọ̀ ó ti gba ẹ̀san tirẹ̀ o. Ṣùgbọ́n Bíbélì sọ wípé ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀ nínú ìwé Genesis 9:6 Genesis 9:6 ó ní ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ènìyàn yóò ta ẹ̀jẹ̀ tirẹ̀ sílẹ̀ nítorí àwòrán Ọlọ́run ni a dá ènìyàn. We are made in the image of God. Ẹni tá a dá bíi tiẹ̀ ní àwòrán ara ẹ yẹn tó lọ ń parọ́ mọ́ ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Nǹkan tó mọ̀ nípa ẹ̀ tó ló mọ̀ ká lè sọ pé o mọ̀ ọ̀rọ̀ sọ ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Then whenever you are doing anything contrary to the will and plan of purpose of God for your life ó ti ń ta ẹ̀jẹ̀ náà sílẹ̀ nìyẹn. And blood is thick. Blood is life. Blood is life. Do not take life. Hallelujah. I will read again from the book of John 6:53. John chapter 6 verse 53 to 56. John chapter 6 53 to 56. John chapter 6 verses 53 to 56. Hallelujah. Ó ní Jésù sì wí fún wọn pé nítòótọ́ òdodo ọ̀rọ̀ ni èmi ń sọ fún yín bí ẹ̀yin bá jẹ ẹran ara ọmọ ènìyàn kí ẹ sì mu ẹ̀jẹ̀ rẹ̀ ẹ̀yin kò ní ìyè nínú yín. Ẹni tí ó bá jẹ ẹran ara mi tí ó sì mu ẹ̀jẹ̀ mi ti ní ìyè àìnípẹ̀kun. Èmi yóò sì gbé e dìde ní ijọ́ ìkẹyìn nítorí oúnjẹ ni ẹran ara mi nítòótọ́ ẹ̀jẹ̀ mi sì jẹ́ ohun mímu. Ẹni tí ó bá jẹ ẹran ara mi tí ó bá sì mu ẹ̀jẹ̀ mi ní gbé inú mi àti èmi nínú rẹ̀. Ìwọ tá ń fẹ́ gbara Olúwa tá ń fẹ́ mu ẹ̀jẹ̀ Jésù nínú church, before you can drink or eat it, a ti wàásù dáradára pé if you are still in sin, do not take it. Tó o bá tí di ẹni ìrònúpìwàdà tó ṣì ń dá ẹ̀ṣẹ̀ má jẹ́ torí pé tó o bá jẹ́ ọ̀hún ni. It is an abomination. For those of you just taking it, nígbà tí Catholic náà bí mi sí, we take it every Sunday torí mo lọ sí ẹ̀kọ́ nígbà yẹn. We take it every Sunday. Every Sunday yẹn Saturday grandma mi ti máa mú mi lọ sí ọ̀dọ̀ fada ó yá lọ ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Wọ́n lọ ṣe jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. But most people today they take it today. Wọ́n máa justify ara wọn láì cleanse ara wọn kúrò nínú ẹ̀ṣẹ̀. When you are taking it in sin, you are eating poison. You are drinking poison. Whereas as a child of God you have the right to eat and drink from the blood of Jesus Christ. You have that right. But you are not taking it to a sanctified body. You are killing yourself slowly. Ẹlòmíràn okùnfà ogun nínú ayé ẹ̀ nìyẹn o. Mo ti rí ọjọ́ tá a ti fẹ́ ṣe Holy Communion ní church. I preached about it. If you know you are not cleansed, jọ̀ọ́ má mú o, má jẹ o. I did the preaching myself. Most people tó wà nínú program yẹn could not eat it, could not drink it, because they knew what was in their life. So ìwọ tó bá ṣì ń mu ẹ̀jẹ̀ tó ti dẹ̀ ń gba ara Olúwa yẹn sínú ẹ̀ṣẹ̀, sínú ara ẹ̀ṣẹ̀, you are killing yourself. Ó ní ẹnikẹ́ni tí ó bá ta ẹ̀jẹ̀ sílẹ̀ ní ẹ̀jẹ̀ ènìyàn sílẹ̀ ni a ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí wípé we are image of God.
so tó bá ti ń dá ẹ̀ṣẹ̀ yẹn òun ta ẹ̀jẹ̀ Jésù sílẹ̀ ni, and you now go and drink the blood and the bread of Jesus. O ti wá dá ẹ̀ṣẹ̀ mẹ́ṣẹ̀, o ti wá dá ọ̀ràn mọ́ràn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ kékeré tí mo sọ yìí ó mú kí ẹlòmíràn wà nínú ìṣòro tí ò bọ́ nínú ẹ̀dẹ̀ ní. And there are so many problems tó jẹ́ pé kì í ṣe ọ̀tá ló fà á, tó jẹ́ pé àfọwọ́fà ara rẹ ni. Please amend your ways, and God Almighty will help us in the mighty name of Jesus. And the Lord is opening your eyes to read today. Ṣe àtúnṣe o, lọ ṣe àtúnṣe. Ẹ̀jẹ̀, blood is life. Hallelujah, hallelujah. When you now shed innocent blood, ó máa ń ké fún ẹ̀san gbígbóná kíákíá ni. Ọ̀rọ̀ tẹ̀yìn ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ tó rọ̀ ọmọ lẹ́sẹ̀, ó máa ké fún ẹ̀san. For this reason, ṣọ́ ara ẹ, má parọ́ mọ́ ènìyàn. Má ṣe false witness. Do not witness falsely against your human being. If you do that, you have killed that person. O lọ jẹ́rìí èké sí ènìyàn, ó ti pa á. Bíbélì sọ pé ẹni tó bá ti pa ènìyàn, pípa náà náà pa á. Ó mọ̀ pé inú Bíbélì làwọn ìjọba náà ṣe ní òfin yẹn náà ṣe mú síta. Pé okay, in the law, if you kill somebody, you are going to be killed. Wọ́n wá ní àkíní kéèsì wà lọ́wọ́jú ẹ̀ tó wá ti sọ pé ó pààyàn ni àwa ní ẹjọ́ pípa ni òun á lọ yẹgi fún ni o. It's in the Bible. Ó wà nínú ìwé Genesis 9:6. Genesis 9:6. Go and check it there. It's there. So please, I beg you in the name of God, if you have been a false witness against anybody, plead for the blood of Jesus to wash you today. Ó lè jẹ́ bí tí gbogbo kókó tó ta nínú ayé ẹbí tó ti wá nìyẹn o. That may be the reason you are suffering. That may be your reason for looking for the fruit of the womb tó ti rí láti join. And let me tell you, sori with experience ni o, sori àwọn tó bá ń ṣe abortion wọ́n dé ó ti lóyún ó lọ gbé òun ta ẹ̀jẹ̀ sílẹ̀ ni o. Ó wà lára àwọn tó ti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Àwọn ṣe pé ṣebí mo ṣẹ́yún, ṣebí mo bímọ tó pọ̀, ṣebí mo ṣe kinní kan. Àánú ẹ ṣe mí. Ẹ̀jẹ̀ ọmọ yẹn sì ń kígbe fún ẹ̀san. Mo rẹ́ni tó ṣẹ́ oyún rí, kò mọ̀ pé oyún ìbejì lòún ṣẹ́. Oyún yẹn lẹ́yìn ìgbà tó ṣẹ́ tó wọ́ọ̀rì ẹ̀ tẹ́kọ̀ kù díẹ̀ kó kú. Ṣẹ́rí ní kẹ́rẹ́tàrà ẹ̀ yá báwọn ìbejì ṣe kó pàṣán dé nìyẹn o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní na obìnrin látọjú oorun. Wọ́n nà ó sun ẹkún yẹn látọjú oorun wá sáyé. Tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n làwọn ìbejì yẹn bẹ̀rẹ̀ sí ní nà lójú oorun. Ó gé ayé mọ́ wọn lẹ́nu. Now, ẹni tí mo sọ yìí, wọ́n fi ojú ọmọ kí yẹ pé kò bímọ o, ṣùgbọ́n ó ń rí ìdààmú lórí ọmọ. Lórí eléyìí tó wá bí létà. If you are there, tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, jọ̀ọ́ lọ ṣe àtúnṣe láàrin ìwọ àti Ọlọ́run. Ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀. Blood is life. Blood is thick. It's thicker than water. Òní tẹ́ ẹ rí àwọn ìmùlẹ̀ tá a sọ wípé wọ́n ń mu ẹ̀jẹ̀ ara wọn, òkè afẹ́fẹ́ ara wa o, ká má bàa da ara wa, ẹ fi bíléèdì kọ ara yín. Ẹ mú lásán without any incantation, without any Bible verse, without any prayer. O mú ẹ̀jẹ̀ yẹn báyìí, o mú ẹ̀jẹ̀ yẹn o mú. O mú yẹn náà, òun náà mú títì ẹ́. Háì! Ohunkóhun tẹ́ bá sọ lẹ́yìn ẹ̀, àṣẹ ti dé o. Because o ti lo agbára ẹ̀jẹ̀. Why is it tó jẹ́ wípé téèyàn bá fẹ́ di olówó, ẹ̀jẹ̀ náà máa lò. Wọ́n wá ṣe rẹ̀mí. Wọ́n ní ọmọ yẹn wá kí.
náà dẹ̀ jọ ṣeré lọ́ ń jẹun nírọ̀lẹ́ lọ́ ń jọ ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọkọ àti boyfriend and girlfriend ló dòru ló dẹ̀ ga ọrùn ọmọdé yìí ló dẹ̀ pa á. Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ lọ tà á fún àwọn èèyàn. Bọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí àṣírí tú. Ṣé wàá mọ nǹkan tó bà mí lẹ́rù ń bẹ̀ tí mo wá bẹ̀rẹ̀ sí ní lọ ké ní ṣọ́ọ̀ṣì tí mo lọ ké fún gbogbo àwọn ọmọ tí mo mọ̀ pé ẹ jọ̀ọ́ when you have boyfriend let your mommy know let your daddy know. Tó wá bèrè lọ́wọ́ bọ̀bọ́ yìí pé ọmọ tó wá sílé ẹ ṣé wọn ọmọ ọmọ ẹni pé girlfriend ẹni ó látijọ́ tó ti ń wá sọ́dọ̀ òun ó ń wá ó ń lọ lóòótọ́ ó látijọ́ tó ti ń wá sí ọ̀dọ̀ òun ó ní kò sẹ́ni tó ń mọ̀ mọ́ ó ní kò sẹ́ni tó mọ̀ mọ́ òun. That is somebody tẹ́ ẹ jọ pọ̀ sí ara yín lẹ́nu. Somebody tí happy Easter mommy God bless you ma mommy fún mi akọ́mọlá wọlé you are welcome ma. Ẹni tẹ́ ẹ jọ ṣe I love you I love me you love me I love you tẹ́ ẹ tún jọ da ẹ̀jẹ̀ pọ̀ lórí bed tó dẹ̀ di òru tó dẹ̀ pa because of 20,000 naira tó fẹ́ tà. Ọ̀rẹ́ àtọ̀rẹ́ àsì máa rìn wá sì sọ fún ọ̀rẹ́ ẹ pé ọ̀rẹ́ mi wá sí mi lọ bì kan báyìí o láì mọ̀ pé o fẹ́ lọ ta ọ̀rẹ́ ni. Mo sọ fún ọmọ ní ó lè má jẹ́ wípé ìwọ gan ló gún ní ọ̀bẹ ìwọ ló yìnbọn sí ìwọ ló gà á lọ́rùn ṣùgbọ́n torí pé ìwọ ló tà á ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ń bẹ ní ọrùn rẹ. Ìwọ ló fọgbọ́n pé èèyàn kan lọ síbì kan lè ṣe nǹkan burúkú fún láì mọ̀ títí ẹ̀ láì mọ̀ sí ẹ̀ o ti ní ẹ̀jẹ̀ lọ́rùn. Plead for forgiveness today and I pray in the mighty name of Jesus. Gbogbo ẹ̀dá tó gbóhùn mi tó gbọ́ mi tó wò mí tó gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu mi lónìí tó ṣetán láti ṣe àtúnṣe ọ̀nà wọn mo pa á láṣẹ ẹ̀jẹ̀ Jésù kó rà yín padà. That is when you repent. Mọ́mí mi mọ̀ pé ẹ sọ bẹ́ẹ̀ is very bad. Ó ń ṣẹlẹ̀ láàárín bàbá sí ọmọ. Bàbá tó mú ọmọ ara ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní kì í mọ́lẹ̀ nínú ilé tó kì ọmọ mọ́lẹ̀ títí tó fọ́mọ lóyún tọmọ lọ ṣẹ́ oyún tọmọ sì gbàbẹ̀ kú. Bàbá yẹn ló pa ọmọ yìí. Ìwọ ìyá tó yẹ kó o tọ́jú ọmọ ẹ tó o tọ́jú ẹ ní àsìkò tó lọ gboyún tó lọ ṣẹ́ oyún tó yọ kú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ wà lọ́rùn ẹ o because you have not performed your own responsibility. Nígbà tẹ́mi wà ní secondary school ẹ mọ̀ ọmọdé ni wà á mọ̀ nǹkan kan ṣùgbọ́n ní ọjọ́ tí mo wá sí ilé mo lọ sí boarding house ni mo lọ ìjọ yẹn àwa gbọ̀lídé mo délé mo wá sọ fún ìyá mi pé mọ́mí èmi náà ti bẹ̀rẹ̀ menstruation mi o she was so happy ló gbé adìyẹ ló pa adìyẹ kan fún mi after eating the chicken after everything she called me ó ní Ṣọlá mo ní ma ó ní o ti bẹ̀rẹ̀ menstruation báyìí o ó ní nǹkan téèyàn fi ń dobìnrin nìyẹn o ó ní fún ìdí eléyìí o gbúdọ̀ gbà kọ́kùnrin ó fọwọ́ kàn ẹ́ o you know as a young child mi ò mọ I was thinking fọwọ́ kàn ẹ́ like this ìyá mi mean then nǹkan tí mo rò nìyẹn o wípé o gbúdọ̀ jẹ́ kéèyàn fi ọwọ́ kàn ẹ́ o gbúdọ̀ jẹ́ kọ́kùnrin fọwọ́ kàn ẹ́ o téèyàn bá ti rí menstruation báyìí ó ti bàlágà nìyẹn o ọkùnrin ò gbúdọ̀ súnmọ́ ẹ o then àwọn boys school mi gbà yẹn they became my enemy kì í ṣe pé mo bá wọn jà o but mi ń bá wọn ṣeré débi wípé à ń jira wa mú à ń ṣe anything mo follow ọ̀rọ̀ tí ìyá mi sọ yẹn ìjọ jẹ́ mọ̀ wípé ìgbà tí mo dé higher institution ni mo tó mọ ìtumọ̀ ọkùnrin ń súnmọ́ ẹ o tí ìyá mi sọ lọ́jọ́ sí láyé ìgbà yẹn kò tíì sí àwọn oríṣiríṣi fíìmù ń sìn táwọn ọmọ kéékèèké ń sìn yes ma yes God bless you ma ayẹ pé we belong to the same level
so nígbà yẹn kò sí ọkùnrin òun tájọ jáde secondary school my mate we are very close èmi àti àwọn mate mi up till now a sì close lọ́kùnrin lóbìnrin wa kò sí èyí tó lè sọ wípé èmi àti òun dúró sí kọ́nà kan ṣe anything rí láyé títí tí mo fi jáde secondary school this video will reach them wọ́n á dẹ̀ sọ láàrin ara wọn the only person tájọ wá láti ìlú kan gbà yẹn tí àjọ máa ń lọlé padà ó fẹ́ lọlé mo rán ẹ sílé bá ń gbà kọ́ wá lọ́dọ̀ mọ́mí bá ń gbà kọ́ wá lọ́dọ̀ dádì táwọn mi sílé wọn tí màá rán sílé wa we were very close but there was nothing like that ẹ̀gbọ́n àti àbúrò ni wọ́n mọ̀ wá sí. Unlike nowadays àwọn ọmọ yẹn wọ́n ti máa jíwò lórí fóònù wọ́n ti wo bí wọ́n ṣe ń súnmọ́ra then that was my knowledge ọgbọ́n tí wọ́n fi sí mi lórí ìgbà ènìyàn ò ní mo dẹ̀ gbé sórí pé ọkùnrin ò gbúdọ̀ fọwọ́ kàn ẹ́ o ọkùnrin ò gbúdọ̀ súnmọ́ ẹ o hallelujah. Now even married couple technology ti wà nílùú àwọn oníẹ̀tì ti wà nílùú tó o bá fẹ́ ọmọ ṣe fètò sọ́mọ bíbí náà tí pé òun lóyún o lọ ń ṣe o ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ because that innocent child is without sin tó bá dẹ̀ ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ o ti pààyàn. So many women so many of us ló wà nírú ìdè nǹkan tí mò ń sọ yìí ṣùgbọ́n mo pa á láṣẹ ní orúkọ ńlá Jésù ó gba ìtúsílẹ̀ rẹ lónìí mo nítorí pé o gbọ́ ọ̀rọ̀ yìí torí pé mo sọ ọ̀rọ̀ yìí jáde gbogbo ibi torí pé o sì bó ṣe ń gbọ́ mi sìn ó ń dára rẹ lẹ́bi nínú ọkàn rẹ pé Olúwa dáríjì mi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́ gbogbo ẹ̀gún tí irú ọ̀rọ̀ tí mo sọ yìí tó ti lè fà bá ayé rẹ lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù in the mighty name of Jesus ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù mo ní ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù mo ní ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù mi haika sẹ́rí mo ń tẹ́ ọ̀rẹ́ gbogbo ibi tí ọ̀rọ̀ yìí tó ti dẹ̀ ọ́ tó ti dè mí lórúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù wẹ̀ dànù ó gba ìtúsílẹ̀ lónìí in the mighty name of Jesus. Shedding innocent blood repercussion ní agbára o and let me tell you ẹnìkan dẹ̀ wà níbẹ̀ yẹn o tó jẹ́ pé ohun tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀mí Ọlọ́run sọ fún mi ó lóun ni ò jẹ́ kí ìgbéyàwó rẹ̀ ní ayọ̀ Ọlọ́run ní mi àyíká sẹ́rí mò ń tẹ́ òrìbà Olúwa nítorí pé ó gbọ́ ọ̀rọ̀ yìí lónìí ó sì ń ṣe àtúnṣe ní ọkàn rẹ̀ bẹ́ẹ̀ yẹn pé Olúwa dáríjì mi Ọlọ́run ní ó gba ìtúsílẹ̀ lónìí Olúwa ló rà àánú gbà Ọlọ́run ní kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ kó Olúwa ó ṣe torí pé mo gbọ́ ọ̀rọ̀ yìí. Shedding innocent blood. That is one aspect. Another aspect ni ibi tó o ti nǹkan tó o mọ̀ tó ti lọ parọ́ mọ́ èèyàn bèrè fún àánú lórí ẹ̀ lẹ́nìí. Wàá sì rí àánú gbà ní orúkọ Jésù. Kó wá tó bá ti realize ara ẹ̀ sìn tó bẹ̀bẹ̀ fún ẹ̀jẹ̀ aláìṣẹ̀ which is ẹ̀jẹ̀ Jésù láti tú ọ sílẹ̀ kúrò nínú ìdè yẹn you are relieving yourself you are releasing yourself from that cause that the Lord has caused all killers. Ó yọ ara rẹ kúrò nínú ẹ̀gún tí Ọlọ́run ti bú fún àwọn apànìyàn. Hallelujah. Ẹ̀jẹ̀ Jésù ara ọ padà lónìí in the mighty name of Jesus. And my advice for you today before I go òun ni wípé do not shed the blood of Jesus the second time. Má ṣe ta ẹ̀jẹ̀ Jésù sílẹ̀ mọ́ kúrò nínú iṣẹ́ ibi kúrò nínú àparọ́ mọ́ni. Ẹni tí ò ṣẹ̀ tó lọ ń ro ẹjọ́ ẹ̀ ní ibi is an innocent blood. Is an innocent whatever you do to this flesh tó bá ti lè ṣe tó bá ti ń para yìí
lára ó pa ẹ̀jẹ̀ lára ó ti pa ẹ̀jẹ̀. Desist from it, and God Almighty will help you and I wherever we have wronged God in the mighty name of Jesus. Gba ìtúsílẹ̀ rẹ lónìí, kó di ẹ̀dá tuntun, kó di ènìyàn ọ̀tun. Please, I beg you in the mighty name of Jesus, if you are there, share this video with people. Share it with your loved ones. Let them hear this word. The celebration of Easter is not for merriment alone. It's not for ẹ̀pẹ́ kárí bọnú lásán. It's for you to be delivered from àwọn nǹkan tí o mọ̀. What I am telling you today, I did not plan it at all. But the Spirit of God has used me to tell you this today. Amend your ways. Ṣe àtúnṣe. And God Almighty will help you in the mighty name of Jesus. Ó gba aládùúrà lórúkọ Jésù. Ikú àti àjíǹde Jésù kò ní já sásán lórí rẹ o. Ògo Ọlọ́run á farahàn nínú ayé rẹ. Ẹwà Ọlọ́run á farahàn. Ó rà mí. Àmì wípé o gbọ́ ọ̀rọ̀ yìí lónìí. Mo ní lórúkọ Jésù wàá rí nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ. Mihaika Seri Montauriba, Lieli Montauriba. Ọlọ́run ní obìnrin kan wà ńbẹ̀ yẹn o. Ọlọ́run ní kó kíyèsí ọmọbìnrin rẹ, ọmọbìnrin tiẹ̀ gangan nínú ilé rẹ. Kó má bàa lóyún mọ́ ẹ lára. Olúwa ní kó kíyèsí ẹ̀jẹ̀ ẹni ọmọ náà. Ọlọ́run sáré múntà úrìbà sẹ́lẹ̀. Mo ní lórúkọ Jésù ò ní jìyà ìmọ̀dí. Gbogbo ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí a ti ta tí ó jẹ́ ìyà ìmọ̀dí lórí ayé mi àti ìwọ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù rà wá padà lónìí kúrò nínú ẹ̀. In the mighty name of Jesus. Ọ̀rẹ́ni tó lóun ní unwanted pregnancy. Ó fẹ́ lọ ṣẹ́ oyún. Ìwọ náà bá lọ́wọ́ sí. Ó ti jìyà ẹ̀ṣẹ̀ àìmọ̀dí o. Mo pa á láṣẹ lórúkọ Jésù. Ọlọ́run kó dáríjì èmi àti ìwọ o. Yes. Ọlọ́run kó dáríjì wá o kúrò nínú ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Ìwọ ọkùnrin tí wà ní ó yá take money go abort the pregnancy. Ó so mọ́ ẹlẹ́sẹ̀ o. Gbogbo ẹ̀ṣẹ̀ àìmọ̀dí àti èyí tí wà àti èmi mọ ìdí tó ń jà wá lógun tí ò jẹ́ ká ráàánú tí ò jẹ́ kó a ní ìfọ̀kànbalẹ̀ ilé ọkọ lórúkọ Jésù. Ọ̀run fẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà lónìí in the mighty name of Jesus. Mo ní gbogbo ibi tí ẹ̀jẹ̀ ti ń ké fún ẹ̀san lórí mi lórí rẹ, Ọlọ́run àánú kó fi rà wá padà lónìí ní orúkọ ńlá Jésù. Gba ìràpadà rẹ, gba ìtúsílẹ̀ rẹ, rí àánú gbà lórí gbogbo ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ láìlà ní mímọ̀ tàbí ní àìmọ̀ in the mighty name of Jesus. Ọlọ́run olùràpadà Ísírẹ́lì ó rà ọ́ padà lónìí kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ àìmọ̀dí in the mighty name of Jesus. Mo wá pa á láṣẹ wípé oore ọ̀fẹ́ tó fi lè máa jẹ ẹran ara àti ẹ tí ó fi lè máa mu ẹ̀jẹ̀ Jésù lórúkọ Jésù. Ọ̀run yọ̀ǹda fún ọ kúrò nínú iṣẹ́ ibi kí a má bàa fi ibi pè ọ́ mọ́. Miayi alimunta urima selika talimunta uriba sele. Olúwa ní kí n sọ fún ẹnìkan bẹ́ẹ̀ kúrò nínú iṣẹ́ ibi. Mo ti sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí lónìí níbi tó ti bá ọ wí, níbi tó ti ta bá ọ. Ọlọ́run ní kó jáwọ́. Miayi kalimunta má sọ wípé o fẹ́ sọ òkò èyí tó wà lọ́wọ́ ẹ̀ ó sọ ná. Miayi kaselia. Olúwa ní tó o bá ti lè sọ èyí tó wà lọ́wọ́ ẹ̀ tó o bá ti lè sọ. Olúwa ní ìparun dé bá ọ. Miayi kalimunta uriba. Ohun tí mo ń sọ ni wípé gbogbo nǹkan tí mo ti ń sọ látàárọ̀ ó ti bá ẹ wí. Ó wá ń sọ wípé eléyìí tí mo ti ẹ̀ṣì wà iná mo sì máa mú kúrò. Tó bá mú kúrò wàhálà dé. Miayi alikalimata. Mo gbà á ládùúrà lórúkọ Jésù. Bó ṣe gbóhùn mi tó gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, ohun tó lè mú ọ tún lọ dẹ́ṣẹ̀, èyí tí ó pa ọrùn lórúkọ Jésù, ọ̀run mú kúrò nínú ayé rẹ. Ọlọ́run mú kúrò nínú ayé rẹ. Ó di ẹ̀dá tuntun, ó di ènìyàn tuntun, ó di elétí ọmọ, ẹni tí ń gbọ́ràn tí sì ń ṣe lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kó rí. Àṣẹ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ògo Ọlọ́run kó farahàn nínú ayé rẹ. Miharia kaseri muntauriba.
agbára ọlọ́run kó gbé ọ dúró, ẹ̀jẹ̀ Jésù kó gbé ọ dúró, ọlọ́run àánú kó ṣàánú fún ọ, ọlọ́run ìrànlọ́wọ́ kó ràn ọ́ lọ́wọ́, ọba tí ń gbé ní ga, ọba tí ń fi ẹ̀jẹ̀ rẹ̀ tí fi ń sọ ní di ọ̀tun. Yes Lord, ẹ̀jẹ̀ Jésù yẹn ń di ọ̀tun ní lójoojúmọ́ lórúkọ Jésù. Ó sọ ayé rẹ di ọ̀tun, ó sọ ayé ọmọ rẹ di ọ̀tun, ó sọ ayé ọkọ rẹ di ọ̀tun. Gbogbo ibi tí ẹ̀jẹ̀ yìí gan tó ti ń jà láàrin ọkọ àti aya lórúkọ Jésù, ọlọ́run palẹ̀ ogun náà mọ́ lónìí. Ọlọ́run ìràpadà, ọlọ́run àánú, ó yá fi ẹ̀jẹ̀ ìràpadà rẹ Olúwa fi rà wá padà. Ọlọ́run fi ṣàánú fún àwọn ènìyàn rẹ. Mo ní gbogbo ẹni tó wo fídíò yìí pátápátá, gbogbo ẹni tó rí fídíò yìí, gbogbo ẹni tó gbọ́ tó sì gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu mi tó ṣe àtúnṣe, Olúwa nínú ìdè tí ọ̀rọ̀ yìí ti tó wọn sí, Olúwa bá mi tú wọn sílẹ̀ nínú ìdè náà. Mo ní mo pa á láṣẹ, ó gba ìtúsílẹ̀ rẹ lónìí, ó gba ìdáǹdè rẹ lónìí, orí àánú gbà in the mighty name of Jesus. Ikú Jésù àti àjíǹde rẹ̀ kò já sásán lórí rẹ, ó di àtúnbí, ó di ẹni ọ̀tun, ó kúrò nínú ibi, ó kúrò nínú ìdè, ó di ẹni ẹ̀dá tuntun, ó di aláyọ̀ in the mighty name of Jesus. Mo wá pa á láṣẹ, gbogbo ẹni tí ẹ̀jẹ̀ tí a ti ta sílẹ̀ tó ń ké lórí rẹ̀ nípa àti bímọ mi àyíká sèrìwà, nípa àti lóyún lórúkọ Jésù, ọlọ́run ẹ̀jẹ̀ ó fi ẹ̀jẹ̀ Jésù ó fi rà ọ́ padà kúrò nínú ẹ̀gún náà lónìí. Kó gbé ọmọ ayọ̀ rẹ jó, mo ní kó lọ gbé ọmọ ayọ̀ rẹ jó. Ò ní bí ọmọ ìbànújẹ́, gbogbo orísun ìbànújẹ́ èyí tí ọmọ ń sun sínú ayé rẹ tó jẹ́ wípé ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ tẹ́lẹ̀ ló fa orísun yìí, mo pa á láṣẹ lónìí. Ọlọ́run rà ọ́ padà, ẹ̀jẹ̀ Jésù ń rà ọ́ padà, ẹ̀jẹ̀ Jésù ń rà ọ́ padà, ẹ̀jẹ̀ Jésù ṣe àtúnṣe ibẹ̀, ẹ̀jẹ̀ Jésù ń ràn ọ́ lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù sọ ẹ́ di ọ̀tun, ẹ̀jẹ̀ Jésù fún ọ ní ayọ̀, ó ní ayọ̀ ìgbéyàwó, ó ní ayọ̀ ọmọ in the mighty name of Jesus. Ọkàn rẹ balẹ̀ miayi kalimo tauriba, gbogbo ibi tí ẹ̀jẹ̀ ti ké lórí rẹ, ẹ̀jẹ̀ Jésù ó pa gbogbo ẹ̀jẹ̀ náà, ó pa wọ́n rẹ́ lónìí ní orúkọ bàbá, ní orúkọ ọmọ, ní orúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó yá lọ kó lọ ṣe rere, lọ kó lọ láyọ̀, lọ kó lọ rí àánú gbà, lọ kó lọ rí ojú rere, ojú rere miayi asalimata. Yes Lord, ojú rere ká bẹ̀rẹ̀ sí ní fi wò ọ́ lónìí in the mighty name of Jesus. Gbogbo ibi tí àbàwọ́n ẹ̀jẹ̀ tó ti ṣe ibi nínú ayé rẹ, tó ti ń dààmú ayé rẹ, ọlọ́run ìràpadà ó rà ọ́ padà lónìí o. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó rà ọ́ padà, ó sọ ẹ́ di ẹni ọ̀tun, ó sọ ẹ́ di ẹni àràpadà, ó sọ ẹ́ di ẹni tí gbọ́mọjó, ó sọ ẹ́ di ẹni tí ní ayọ̀ nílé ọkọ, ó sọ ẹ́ di ẹni tí ní adé orí lórí, ó sọ ẹ́ di ẹni tí lówó lọ́wọ́, ó sọ ẹ́ di ẹni tí kúrò nínú àjàgà ayé. Gbogbo àjàgà táyé ti gbèrú ọ nípa ẹ̀ṣẹ̀ tó dá nípa ẹ̀jẹ̀ lórúkọ Jésù, àjàgà náà aré kúrò lórí rẹ lónìí, nítorí wípé ó ní àjàgà ń rọrùn, ẹrù Ọlọ́run sì fúyẹ́. Ó ní ká kó gbogbo àníyàn wa wá sí ọ̀dọ̀, ó lóun yóò sì fún wa ní ìsinmi. Ìsinmi ó ní mo bẹ̀bẹ̀ lórí rẹ lónìí, ó yá lọ ní ìsinmi mihaika seria. Mo bẹ̀bẹ̀ fún ìsinmi láti òkè wá àìríkàyèmọ̀sẹ̀ kúrò nínú gbogbo ẹ̀gún èyí tí ìtàjẹ̀sílẹ̀ ti mú bá ọ lórúkọ Jésù lónìí. Ó yá gba ìsinmi ayọ̀ rẹ, ó yá lọ ní ìfọ̀kànbalẹ̀, ó yá lọ ní ayọ̀. Ògo Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé rẹ, ẹwà Ọlọ́run kó máa farahàn nínú ayé rẹ. Níbi tán ló ní dé, mo ní wàá débẹ̀, wàá sì jù bẹ̀ lọ mihaika serimu ntauriba. Gbogbo ogun tá a gbé dìde sí ọ nílé ọkọ ni nítorí ipò tó wà, ọ̀run pa gbogbo àwọn ológun náà, ó shut their mouth right now. Yes, Ọlọ́run lòun máa pa wọ́n lẹ́nu mọ́, Olúwa lòun máa sọ ẹkún rẹ di ẹ̀rín mihaika serimu nta. Olúwa ní miaka imunta ilika wà sílẹ̀, Olúwa ní èyí tí wọ́n ti ń sọ ni, Olúwa ní wọ́n sọ sí àpò ara wọn, wọ́n kó ọ̀rọ̀ wọn jẹ. Òun sọ yẹ̀yẹ́ rẹ nílé ọkọ, òun sọ di ayẹyẹ lónìí. Ó yá lọ jẹ́ ẹni ọ̀tun, ó yá lọ di ẹni ọ̀tun. Mo pàṣẹ sínú ayé ìwọ arábìnrin yẹn lórúkọ Jésù, ọmọ ẹ kò ní fa ẹ̀ṣẹ̀ wá bá ọ, àní ọmọ rẹ kò ní fa ẹ̀ṣẹ̀ wá bá ọ. Mo wá kéde rẹ̀ sí gbogbo abiyamọ lónìí. Ẹ̀ṣẹ̀ tẹ́ ò mọ ìdí, ẹ ò ní jẹ lórí ọmọ. Ẹ̀ṣẹ̀ tẹ́ ò mọ ìdí, ẹ ò ní jẹ lórí ọmọ. Ẹ̀ṣẹ̀ tẹ́ ò mọ ìdí, ẹ ò ní jẹ lórí ọmọ. Lórí àwọn bàbá tí wọ́n bí wa, ìyá tán bí wa, ẹ̀ṣẹ̀ tẹ́ ò mọ ìdí, a ní jẹ̀yà oníyà, a ní jẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ lórúkọ ńlá Jésù.
ẹ̀jẹ̀ Jésù rà á padà kúrò nínú ẹ̀gún ẹ̀jẹ̀ lónìí. Nínú àwọn ilé tó ti bí wa gan, ǹjẹ́ a mọ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí àwọn baba ńlá wa ti ta sílẹ̀? Nítorí pé Ọlọ́run mú ọ̀rọ̀ yìí síta lónìí, mo pa á láṣẹ, gbogbo ibi tó ti ń jìyà ẹ̀jẹ̀ aláìṣẹ̀ nínú ilé tá a ti bí ọ, okùnfà ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lórí rẹ, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Yes, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù ń rà ọ́ padà lónìí, ó rà mí padà lónìí, ó ra ọmọ rẹ padà, ó ra ọmọ mi padà, ó ra ọkọ rẹ padà, ó ra ọkọ mi padà, mihalika sèdè, ó ra aya rẹ padà ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ ìràpadà ni, ó yẹ rà wá padà lónìí, ó yẹ sọ wá di ọ̀tun, ó yẹ sọ wá di ẹni ọ̀tun, ó yẹ sọ wá di alálùbáríkà, mihalika sèdè, kó láyọ̀ ní orúkọ Jésù. Ikú àti àjíǹde Kristi kò ní lọ lásán lórí rẹ, ẹ̀jẹ̀ tí Jésù sá sílẹ̀ kò ní lọ lásán lórí rẹ, kò ní lọ lásán lórí mi, kó gba ìtúsílẹ̀ rẹ láti òní lọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ní orúkọ Jésù Kristi ni mo gba àdúrà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀ forúkọ ọmọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bó ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dá ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò ṣùgbọ́n gbà wá lọ́wọ́ ìbílísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀ láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbogbo àtàwọn àmì ẹ jẹ́ ká ké hallelujah ńlá méje. Hallelujah, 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 hallelujah. Yìn bàbá lógo, go, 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 go. Hallelujah. We give God the glory for today's program. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù á wẹ̀ ọ́ mọ́, ó ti di ẹ̀dá tuntun. Ayé rẹ ò ní rí bákan náà mọ́. Ògo Ọlọ́run yóò sì farahàn nínú ayé ẹ. Láti òní lọ, ó dìde kó bẹ̀rẹ̀ sí ní tan ìmọ́lẹ̀, nítorí wípé àsìkò ti tó láti tàn. A ti rà ọ́ padà, ẹ̀jẹ̀ Jésù ti rà ọ́ padà, ó ti di ẹni ọ̀tun, ó ti di ẹni àrà ọ̀tun. Dìde kó tan ìmọ́lẹ̀, dìde kó lọ ṣe rere. Now let me tell you, sórí gbogbo ìwọ tó o fi tọkàntọkàn, tó o fi bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí, tá a sì fi ẹ̀jẹ̀ Jésù rà padà yẹn, wàá rí o. Olúwa sọ fún mi, ó ní ọ̀nà máa bẹ̀rẹ̀ sí ní là. I see open doors. Olúwa ní ọ̀nà bẹ̀rẹ̀ sí ní là. Yes. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdè tó jẹ́ wípé ohun tí a sì sọ̀rọ̀ tán yìí nípa ẹ̀jẹ̀ yìí, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ títa sílẹ̀, òun ló mú ọwọ́ nídìí. Ṣùgbọ́n Olúwa nítorí pé o ti ṣe àtúnṣe lónìí, Olúwa ní o ti di ẹ̀dá tuntun. Ògo Ọlọ́run á sì farahàn nínú ayé ẹ. Wá ní mo sọ bẹ́ẹ̀ o, in the mighty name of Jesus. O máa ní ẹ̀rí, kì í ṣe ẹ̀rí kékeré o, ẹ̀rí gbáǹkọ́gbì, ẹ̀rí ńlá, ẹ̀rí tó ṣòro gbàgbọ́. Òun ni ọ̀rọ̀ tá a sọ lẹ́ni òun ló máa mú bá ayé ẹ. Tọ́rọ́ Ọlọ́run sọ wípé òun open doors. I see open doors. Mo dẹ̀ gbà á ládùúrà lórúkọ Jésù. Ilẹ̀kùn tí Ọlọ́run ti fi program yìí tó ti fi ṣí nínú ayé ẹ lẹ́ni kò ní tì mọ́ ní orúkọ ńlá Jésù. Ogun ayé ò ní tì, ìwà ẹ ò ní tì, ogun alábàágbé ò ní tì, ogun ilé bàbá rẹ ò ní tì, ogun àrìnàkò ò ní tì, ogun ẹni tó mọ̀ rí tó fẹ́ ṣe ọ́ ò ní tì, ogun ilẹ̀ tó ń tẹ̀ ò ní tì, mí kàṣẹ́rì mò ń tẹ́ òrìbà. Gbogbo ilẹ̀ tó bá tẹ̀ láti òní lọ, ọ̀run gbà fún ọ ní ìní. Ọlọ́run jẹ́ kí ilẹ̀ rẹ fẹ̀. Yes, Olúwa ló á mú ọ sanra. I can hear the word of God. Olúwa ní òun á ṣe kí ni o, òun á mú ẹ sanra, wàá ní ọ̀pọ̀, wàá ní ànító àti àníṣẹ́kù. Ògo Ọlọ́run yóò sì farahàn. Yes. Olúwa nípa ti adé orí, Olúwa lóun ti ṣe. Yes. Mo rí kọ́kọ́rọ́ adé orí tọ́lọ́run yọ̀ǹda fún àwọn ènìyàn. Lórúkọ Jésù, lórúkọ Jésù, èyí tọ́lọ́run fún ọ kò ní jábọ́ lọ́wọ́ rẹ, yóò jẹ́ àjẹmọ́nú fún ọ, wàá ṣe rere. In the mighty name of Jesus. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Prophetess Olúṣọlá. For counseling or for prayers, o lè pè mí sí orí nọ́mbà yìí. If you are in abroad, you can call +234 80 38 40 82 11. Again, +234 80 38 40 82 11. And if you are in Nigeria, it's that same number 00
38 40 82 11 080 38 40 82 11. Call me on that line. Let's dialogue, let's talk, let's discuss, let's advise each other, and God Almighty will bless you and find solutions to all your problems in the mighty name of Jesus. And if there is anything you want to tell me, you are free to call me. If you call me, if I'm not available, that same number is my WhatsApp number. You can call me or message me on WhatsApp. God bless you as you do so in the mighty name of Jesus. See you tomorrow again by special grace of God. Sherry Lola yẹn. Able to do all things for me. He knows what I want. He will never let me suffer. Fear no go catch me. I will never bow for Satan. So jọ̀ọ́ torí Ọlọ́run múra put on your prayer garment, put on your prayer shoe, put on your praying cap. Tomorrow we are going to pray. A máa gbàdúrà abiyamọ, a máa gbàdúrà àti ṣàṣeyọrí, a máa gbàdúrà success, a máa gbàdúrà àti ṣe ògo. Lórúkọ Jésù ògo Ọlọ́run á farahàn nínú ayé ẹ̀. O ò ní wá lásán. Lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Prophetess Olúṣọlá from Adó-Èkìtì in Nigeria. God bless you all. Wà á lágbára lórí àwọn ọ̀tá rẹ̀ ní orúkọ Jésù. Ikú àti àjíǹde Kristi lọ lásán lórí rẹ̀. Bless you all. I love you all in the mighty name of Jesus. Amen. God bless you. Too much music. GoFreshNow.com. Mo lágbára lórí ẹ̀yin ọ̀tá mi.